Adéolú Adérọ̀gbà Adérọ̀gbà mo ní Julius ló gbé mi débi o mo ní ẹ bá mi pè ní méje mẹ́jọ o òun ló ń sọ ọdún lónìí o. Sakewì ló kọ́ tèmi o mo ní mo jù bá kọ́dá yé o mo ní mo rí ibà mo ní mo rí ibà wọn jù ní lọ o mo ní ṣe bí wọn náà ló pọ́dún kan sí lónìí o mo ní bàbá mi dáadáa o màmá bínú pé mo bá lóye ló ń kọ o mo ní lápá ọba ládé o mo ní bẹ́ẹ̀ náà ni o Adérọ̀gbà o mo lọ́ba ní ṣe mo ní bàbá ẹ̀ ọba ni mo l'Adérọ̀gbà o ọba ní ṣe mo ní bàbá ẹ̀ ọba ni mo ní ìdèrè ní ṣẹlẹ̀ o ọmọ Ìbàràpá o mo ní ìdèrè ní ṣẹlẹ̀ o ìdèrè ní ṣẹlẹ̀ bàbá ìtọ́jú ọlọ́wọ́ máa ń gbọ́ àgùntàsọ lò ọkùnrin o mo ní bẹ́ẹ̀ náà ni o mo ní ṣe bí wọn náà lọmọ màmá tó ń tajà ní Ojúwòye ní Mùṣín o mo ní abiyamọ ní àwọn ìtọ́jú ọlọ́wọ́ o mo lẹ́wọ́ bá mi ká abiyamọ ẹ̀wọ́n bá mi ká abiyamọ wájú tí màmá kọjú sí òní bàjẹ́ rárá ẹ̀yìn tí màmá filẹ̀ kò ní bàjẹ́ o òní bàjẹ́ lọ́lọ́lọ́hún ọba o mo lọ́mọ dàrẹ́kítọ̀ Ebenezer Obey ló gbé mi débi o ní tí akẹ́kọ̀ọ́ ìsìsì ó ní wọ́n bá mi kí ó ní wọ́n bá mi kí ó ní wọ́n bá ń gbọ́ kí ilé ọjọ́ bí lọ́mọ jáde o mo ní bẹ́ẹ̀ náà ni o Àkànjí ṣe bí wọ́n ni mo ń ké sí o bàbá Táyọ̀ bàbá Àtúnmí nínú bàbá Àtúnmí ṣe bàbá Tọ́lání mo ní bẹ́ẹ̀ náà ni o bẹ́ẹ̀ náà ni o mo ní ṣe bí wọn náà lọ́mọ ayé lógún o ọmọ Òkèdèrè mo ní ọmọ Òkèdèrè ló ń lọ ọlẹ́ bàbá tó bí ọlọ́mọ o ọmọ ayígbìrì kábíyòdì o mo ní bẹ́ẹ̀ náà ni ọmọ ológo dúdú mo ní ẹ̀yìn náà dúdú akọ̀yìn sí ẹ̀ àfi bí ìtòlóko mo ní bẹ́ẹ̀ náà ni ọmọ Ìdèrè Ìṣúró ọmọ kọ̀ọ̀lù bàǹtà o mo ní mo bá ṣáà tí ń lọ dèrè mo ní kò ṣáà mọ́ ọ̀pá rẹ̀ kan ọlọ́wọ́ dání o torí ọ̀pá kọ̀ọ̀kan la fi ń mọba o mo lọ́gbọ́ ọdún o ọmọ oníyàn pupa o ọmọ yọ̀kọ̀tọ̀ níkùn àjẹfà mo ní bẹ́ẹ̀ náà ni o Ìdèrè ọmọ ọmọdé rìnlẹ̀ o mo ní ọmọ ọlọ́gbọ́n ayígbìrì tó fi ń yígbìrì ìkábíyòdì o mo ní ṣe bí wọn náà lọmọ lọ kí n lọ lókèdèrè kí ọlọ́lọ́ má bàa gbọ́ lọ́lọ́ mo ní ọmọ ọlọ́lọ́ ló lọ́sàn-án ọmọ àgbàlọ́ ló lóru o ọmọ sọ̀gbẹ̀dì ilé o ọmọ sọ̀gbẹ̀dì ìgboro ọmọ sọ̀gbẹ́dì ìgboro ọmọ sàkàndọ́jà ayé kì í yẹ ni mo ní bẹ́ẹ̀ ni kí dèrè ó má mọ̀ gbé ni mo ní bẹ́ẹ̀ náà ni o ọmọ ayé lóògùn tí ń gbani o ọmọ Òkèdèrè mo ní bẹ́ẹ̀ náà ni o tí ń gbani tó bá dòru o
ọmọ pa mí pẹlẹbẹ kí n kú rọgbọdọ o. Happy birthday to you o. Orí rẹ̀ àfilé o, ìṣẹ̀dá rẹ̀ àfilé o. Happy birthday to you o. Ọmọ dàrẹ́tẹ̀ Ebenezer Obey ló gbé mi débi Unity and Care Voices. Ó ní wá bá mi kènìyàn dáadáa, ó ní wá bá mi kẹ́ni pàtàkì, ó ní wá bá mi ka síwájú o, ó ní wá bá mi kí, wá bá mi